Ẹ̀kálẹ́, mo kí wa káàbọ̀ sí orí ètò ọlọ́sọ̀ọ̀sẹ̀ wa ẹwà ìṣirò. Ìta tí mo ń kà fúnra wa ìwé ọ̀jọ̀gbọ́n K. Stroud àti Dexter Booth. So ní ọ̀sẹ̀ tó kọjá, a parí program F11 pẹ̀lú limit of functions. A ṣàlàyé tí limit of functions jẹ́. So a sọ fún wa in tí limit of function tó túmọ̀ sí. A dẹ̀ sọ fún wa bá ṣe lè ṣe àwọn iṣẹ́ ọlọ́kan ọ̀jọ̀kan eléyìí tí ó jọ mọ́ limit. So pẹ̀lú ògo Ọlọ́run bá ní alẹ́ tòní, a máa bẹ̀rẹ̀ pẹ̀lú program F12. Ọ̀jọ̀gbọ́n fẹ́ máa ṣàlàyé differentiation. Ẹ rí pé tẹ́ bá ṣàkíyèsí dáadáa, a sì wà láwọn foundational topics. So kó tó di pé àwọ̀ agbamiṣẹ́ wọ́n fẹ́ ká mọ àwọn iṣẹ́ ìpìlẹ̀ yìí, wọ́n fẹ́ ká gbọ́n yé dáadáa. So differentiation, ọ̀jọ̀gbọ́n tá bá kọ́ àwọn ẹ̀kọ́ yìí tán, a gbọ́dọ̀ mọ̀ láti lè wá gradient of straight line. Bóyá tá bá ní straight line graph, a gbọ́dọ̀ mọ̀ bá ṣe lè wá gradient yẹ, léyìí náà tá tún mọ̀ ń pè ní slope. So a tún gbọ́dọ̀ wá a gbọ́dọ̀ mọ̀ bá ṣe lè mọ̀ wá gradient of a point, àbí gradient at a point. So bóyá curve kan from first principle. So first principle get máa ṣe mọ̀ ṣàlàyé, òun náà ni ọ̀nà tá lè mọ̀ gbà wá derivative. Derivative náà ni pé bóyá rate of change of y with respect to x. So tí yóò báyìí. So ọ̀nà tá lè mọ̀ gbà wá yẹn algebraically tá lè mọ̀ lo algebra fi wá, òun náà ni à ń pè ní first principle. Bá ṣe lè differentiate power, bá ṣe lè differentiate polynomial, kódà second order derivative, gbogbo ẹ̀ náà ni a máa gbìyànjú láti mọ̀ ṣàlàyé. Ẹ rí pé tá bá gbàgbé, a ní tí a ń pè ní equation of straight line náà. Bí a ní sin tí bá ní y mi is equal to ms plus c, a mọ̀ pé c mi òun náà là ń pè ní slope, tá a tún mọ̀ ń pè ní kíni o, gradient. Mú òun ní slope àbí gradient, tí c wá jẹ́ kíni o, tí c jẹ́ intercept. Ẹ rí pé tá bá gbàgbé, ká pé n bá ní straight line graph mi, tó ti ṣe pé tá bá ní bá bí linear function, a ti mọ̀ pé graph tí ó mọ̀ fún wa straight line ni o. Ká pé bá nírú nǹkan báyìí, wọ́n nírú straight line báyìí o. So ti ẹ rí pé mo lè wá in tí slope mi ó jẹ́. Ṣe pé slope mi lélẹ́yìí, kódà in tí n bá mú fún slope mi yìí, slope nínú straight line mi nǹkan kan náà ni ó máa jẹ́, a mọ̀ pé constant náà ni. Nígbà ó yẹ pé a mọ̀ pé change in y over change in x. Tó yẹ pé mo change ẹ̀, bá mo tún gbé síbí báyìí, similarity ó ṣe kí ni o, yóò mọ̀ ṣiṣẹ́ ń bẹ̀ yẹn, yóò mọ̀ ṣiṣẹ́ nínú pé similarship, ajá sí pé bó ṣe tóbi sí tẹ́lẹ̀, nǹkan kan náà ni ráìsì rẹ̀ àti òun náà ni ó ti dínkù sí. Mo bí agbára yẹn ló fi jẹ́ pé nǹkan kan náà la máa ń get. Tẹ́ bá gbàgbé rí pé táwọn ń pè slope wa, òun náà ni change in y divided by change in x. So òun náà ni pé y2 minus y1 divided by x2 minus x1. Mo bí agbọ́yé báyìí, so òun náà la máa ń wá straight line graph, ẹ pé tó bá fẹ́ ká wá. Ọ̀jọ̀gbọ́n á wò pé bó ni ká pé wọ́n fún wa nírú nǹkan báyìí, ká pé mo ní point méjì, bẹ́ẹ̀ 3, 7, tí point q wá jẹ́ 5, 8, tó wà ní kí n wá gradient tí wọ́n jẹ́. Ẹ má gbàgbé a ní gradient wa, òun náà ni change in y over change in x, pé y2 minus y1 over x2 minus s1. X yìí òun là ń pè ní kíni o, a ní tàbá ní xy, bá pxy gẹ́gẹ́ bí àpèjúwe, a máa ń pè wọ́n ní coordinate. So tí bá a máa ń pè wọ́n ní coordinate. Eléyìí òun náà ni pé x axis ló ń túmọ̀ sí eléyìí y axis, a yọ pé x coordinate tàbí y coordinate. X coordinate a lè pè ní abscissa. So tí bá y coordinate òun a tún lè pè wọ́n ní ordinate. Mo rò bóyé. So ó mì pé tí mo ṣe ní point méjì yìí, ajá sí pé alákọ̀ọ́kọ́ yóò mọ dọ́gba pẹ̀lú x1, nígbà pé point méjì ni, ẹlẹ́ẹ̀kejì yóò mọ dọ́gba pẹ̀lú y1. Eléyìí ó jẹ́ x2 y2.
So tí bá fẹ́ wá gradient àbí slope point méjèèjì PQ gradient to the line PQ yóò máa jẹ́ kí ni o y2 minus y1 divided by x2 minus x1. Mo dẹ̀ ṣe mọ̀ pé y2 mi jẹ́ 8 minus 7 divided by 5 minus 3 yóò máa jẹ́ 1 divided by 2. Òun náà ní kí ni? Òun náà ní gradient yẹn. Tá pé tẹ bá ní gíráfù kan náà kan náà ní slope yóò máa jẹ́ ń bẹ̀. Ṣùgbọ́n bó wà ní tó wáyé pé kọ́ọ̀fù ńkọ́ mo rọ̀ wá láti ṣe àwọn àpẹẹrẹ eléyìí tó tún wà ní abẹ́rẹ́ torí àkókò. So tẹ bá bọ́ sí frame 3 ọ̀jọ̀gbọ́n àfẹ́mọ́ ṣàlàyé tí a ń pè ní kíni o the gradient of a curve. Ká pé mi bá wà ní straight line mọ́ mo wá lọ ní nǹkan kan tó jẹ mọ́ bíi parabola ẹja wo ká pé mo nírú nǹkan báyìí pé a ti mọ̀ bá ṣe lè mọ wá irú nǹkan báyìí o bẹ́ẹ̀ slope mi bẹ́ẹ̀ mo fẹ́ wá slope mi ní point yìí ẹ máa wò ká pé p mi ká pé p point p mi lélẹ̀ tó ti yé ṣe pé tá a bá fẹ́ wá slope yẹn tẹ bá rántí òun náà ni pé kí ni o máa yá in tó jẹ́ tangent sí point yìí mo rò bó ti ṣe ń bá wọn màá wá mú slope mi ń bẹ̀ bóyá mo mú láti bí báyìí so ti yá báwọn ó wá bọ́ sí point p mi ń bí báyìí àti gbọ́n tí mò ń sọ yìí ó bọ́ sí point p ń bí báyìí ajá sí pé láti bí báyìí nísìn mo lè mọ in tí x mi ó jẹ́ o mo dẹ̀ sì lè wá in tí y mi ó jẹ́ ṣe àìpá tí mo bí tí x lọ báyìí so ti yé adẹ̀ tí mo bí tí kíni àti mo bí tí y náà lọ so ká pé pẹ̀lú àpèjúwe ká pé mo pè léyìí ní 0 ká pé léyìí jẹ́ 5 ajá sí pé léyìí ó jẹ́ kíni o -5 mo rò bó ti yé mi báwọn ọ̀yà ṣe pé x2 mi níbí báyìí pínsìn ṣe pé òun náà mọ jẹ́ y2 minus y1 ajá sí pé pọ́ìntì kan àkọ́kọ́ ń bí báyìí tó bá jẹ́ y2 mi tó ti yé minus y1 ìtẹ́lẹ̀ ìbá jẹ́ ẹ mọ̀ bẹ̀rẹ̀ ká pé mo ẹja lo 3 tàbí tí pọ́ìntì yàn bá tiẹ̀ wà ń bẹ̀ ká pé ilé so y2 divided by x2 minus x1 tó ti yé so kí ni x2 àti x1 yín náà mọ̀ jẹ́ ṣe pé lẹ́yìn náà mọ̀ jẹ́ kí ni o eléyàn náà mọ̀ jẹ́ x2 mi bí báyìí máa wo pọ́ìntì tó ṣe déédéé pẹ̀lú x axis mi ṣe pé ká pé x2 délé tó ti yé eléyìí ó jẹ́ x1 gbogbo àwọn corresponding point yẹn òun náà lẹ́gbèsì òun ni ó mọ̀ fún wa ní slope ń bí báyìí bẹ̀tẹ̀ bá ṣàkíyèsí ẹ rí i pé àfojúdá làá fi ń ṣe in tó jẹ́ tangent curve yẹn bóò ni ọ̀nà mìíràn tá a lè gbà ṣe ṣe pé náà ọ̀nà mìíràn tá a lè gbà ṣe òun náà ni pé ká máa wá gradient chord so lérí curve yẹn gẹ́gẹ́ bí àpèjúwe nísìn ẹ jẹ́ n ya graph mi o in tí mo ń sọ nísìn yóò yé wa mo nírò nǹkan báyìí gẹ́gẹ́ bí àpẹẹrẹ ká gbé mo ní nǹkan báyìí mo á ní curve mi báyìí so tí p mi náà bá wà ń bí báyìí ká pé p mi rèé o so ti yé ká pé p mi ni ṣe mọ̀ mo fẹ́ wá gradient curve yìí jẹ́ n ya tangent yẹn dáadáa so mo fẹ́ wá gradient curve yìí báyìí ẹ mọ̀ gbàgbé pé tangent lélẹ́yìn so ti yé mi báwọn ká pé point yìí ó bá jẹ́ 1,1 gẹ́gẹ́ bí àpèjúwe so ti yé mo tún wá ní point mìíràn bí báyìí tóun jẹ́ q ká pé mo ní q ó jẹ́ 2,4 mo rò bóyá mi báwọn ká pé bá tún ní point mìíràn bí báyìí tó jẹ́ r ká pé yẹn ní bóyá 1.5 2.25 ọ̀yà ká pé mo tún ní point mi ká pé yẹn ní x so ká pé yẹn jẹ́ 1.2 1.44 so ti tàbá fẹ́ dára wa láàmú tàbí lọ́nà gbà mí ọ̀nà tá a lè gbà ṣe òun náà ni ẹ máa wò tí bá fẹ́ lo àwọn eléyìí ká pé wọ́n tiẹ̀ fún mi ní function mi pé y mi bá jẹ́ x squared so tí y mi bá jẹ́ x squared ṣe pé ká pé 1 mi lélẹ́yìí tí x mi bá jẹ́ 1 bí báyìí ajá sí pé y náà mọ̀ jẹ́ 1 bí mo ṣe get eléyìí lélẹ́yìí ká pé bá ní point x mi tí
x mi níbẹ̀ tó bá jẹ́ bí 1.2 tí x bá jẹ́ 1.2 ṣe pé y ó mọ jẹ́ kí ni o 1.2 squared tó ti 1.2 yóò jẹ́ 1.44 mo rò bóyá mi báyẹn ọ̀yà tí má tún mọ́ x mi kó jẹ́ 1.5 ajá sí pé y náà mọ jẹ́ kí ni o 1.5 everything squared yóò mọ jẹ́ kí ni o 2.25 àbí bákan náà wẹ̀ ká pé n bá ní y mi àbí x mi kọ́ mọ jẹ́ 2 ajá sí pé y mọ jẹ́ 2 square which is equal to 4 ẹ mọ ohun tí máa fà yọ tọrọ náà mi ta lè gbà wá kọ́ fún ajá sí pé tí má fẹ́ wá kí ló kọ ma tí má fẹ́ wá gradient point lára kọ́ọ̀fù yìí so tí n fẹ́ lo tangent bí mo ṣe lò lẹ́ẹ̀kan mọ́ mo lè mọ wá láti pé kí ni o láti distance tó wà láàrin kọ́ọ̀dù yẹn àyè pé gradient láti bí kọ́ọ̀dù yìí síbí báyìí pé tí tẹ bá ṣàkíyèsí eléyìí pé láti ibẹ̀ síbí báyìí mo ti ní straight line mìíràn ajá sí pé tí n bá fẹ́ wá pq mi báyìí mo lè ní pq òun náà mo jẹ́ y2 minus y1 x2 minus x1 kí dẹ̀ ni y2 mi yóò mọ jẹ́ 4 minus 1 kí ni x2 mi náà ẹ má gbàgbé mo ní eléyìí ní ọmọ jẹ́ kí ni x1 y1 x2 y2 so x2 òun náà ni 2 minus 1 kí lẹ ṣàkíyèsí ẹ̀ẹ́dìpọ̀ jẹ́ 3 o sẹ́yìn ṣàkíyèsí o ọ̀yà ẹ̀já wá ti point tó tún súnmọ́ ajá sí pé tí n bá wá point yìí náà kọ́ọ̀dù yìí sí point yìí náà padà ká pé yẹn jẹ́ pr ṣẹ̀gbọ́n náà jẹ́ kí ni o y2 minus y1 over x2 minus x1 ọ̀yà òun mọ̀ jẹ́ kí ni o 2.25 minus kí ni y1 wa 1 àbí divided by x2 1.5 minus kí ni x1 so òun náà jẹ́ 1 òun náà jẹ́ 1 ẹ̀ẹ́dì pé tá a bá ṣe síwájú sí kí ni 2.25 minus 1 kí ni 2.25 minus 1 mọ̀ fún wa ọ̀yà ẹ ronú sí o ṣe ń gbélé yìí nísìn wọ́n ní 2.25 àbí 1.00 ilé ó jẹ́ 5 àbí 2 so yóò máa jẹ́ 1.25 divided by what 0.5 so tá a bá divide the 1.05 tàbí tá a bá fẹ́ dára láàmú ṣàpèlè ilé jẹ́ 125 over 100 divided by 5 over 10 àbí yóò mọ̀ fún mi ní kí ni 125 over 100 times 10 over 5 ilé ó gèlè by 5 year 1 5 year 25 ẹ̀ẹ́dì pé tí ó fọ́ náà ní 2.5 so ti ọ̀yà ẹ̀jẹ̀ ń ṣe point kí lẹ́ ṣàkíyèsí ẹ̀ẹ́dì pé mo ní 3 bí báyìí mo dẹ̀ ṣì ní kí ni 2.5 ẹ̀jẹ̀ ń wá ps náà bákan náà kápẹ́ ps náà mo fẹ́ wá ṣe ń pé gradient tòun náà tí n bá lo kọ́ọ̀dù yẹn sí kọ́ọ̀fù p mi point níbi p yẹn ṣe ń pé òun náà mo jẹ́ kí ni o 1.44 minus 1 divided by mo fẹ́ mọ́fin kan yọ ni o 1.2 minus 1 so ẹ̀ẹ́dì pé tẹ bá ṣàkíyèsí rẹ̀ dáadáa so òun náà mọ̀ fún yín ní 2.2 kí lẹ́ ń ṣàkíyèsí ẹ̀ẹ́dì pé tẹ bá tún ṣe lọ kápẹ́ bá mú nǹkan kan tó súnmọ́ wọn àyè kápẹ́ nísìn mo mú in tó súnmọ́ kápẹ́ bá tún mú point mi kápẹ́ jẹ́ tí yẹn ó kọ́ wá súnmọ́ wọn àgàn kápẹ́ 1.0.1 1 point so ti mo ní 1.0.1 tẹ́lẹ̀ jẹ́ 1.0.2 ṣẹ̀pọ̀ náà mo jẹ́ kí ni o pt mi yóò mọ̀ jẹ́ 1.0.2 minus 1 divided by 1.0.1 minus 1 ilé ọmọ jẹ́ 0.02 divided by 0.01 ẹ pé tẹ bá ń ṣàkíyèsí rẹ̀ ó ń súnmọ́ sí kí ni o ó ń súnmọ́ 2 kí lẹ ṣàkíyèsí ẹ rí i pé bí àwọn pọ́ìntì yẹn bí wọ́n ṣe ń súnmọ́ kọ́ọ̀fù wa tó tiẹ̀ bí wọ́n ṣe ń súnmọ́ kọ́ọ̀fù yẹn gradient kọ́ọ̀dù yẹn wọ́n approach kí ni o wọ́n approach 2 ẹ rí i pé ó ń súnmọ́ 2 ẹ gbé gbàtà ṣe èyí tó jìnnà sí fétéfété a get 3 gbàtà tún ṣe èyí tó tún súnmọ́ a get 2.5 eléyìí jẹ́ 2.2 eléyìí jẹ́ 2 mo rò bó ti ń bá wọn so ajá sí pé gradient kọ́ọ̀dù yẹn tí a mọ̀ sí pq yóò mọ súnmọ́ gradient tangent kọ́ọ̀fù p
mo bó ti yá bá so àyà sí pé tí q tó bá ti ń súnmọ́ p báyẹn màá sọ pé gradient pq mi o òun náà ṣe kí ni o ó ń súnmọ́ límìtì 2 gẹ́gẹ́ bá ṣe kọ lọ́sẹ̀ tó lọ mo bó ti ń bá so àyà sí pé limit as s tends to 2 mi bá so in tó jẹ́ kọ́ọ̀dù gradient of kọ́ọ̀dù pq yẹn yóò mọ dọ́gba pẹ̀lú kí ni o ti tangent p ooo ẹ dákun sí agbára yẹn yóò yé wa tí mo gbìyànjú láti sọ nísìn kápẹ́ bá fẹ́ ṣe algebraically nítorí ọgbọ̀n fẹ́ ṣe ní frame 3 nìyẹn o tí mo ń gbá àlàyé tí mo ń ṣe yẹn yóò yé kápẹ́ má nírú nǹkan báyìí irú tí mo ń sọ lélẹ̀ yìí ẹ̀yà mo ní Cartesian plane mi báyìí ẹ̀yà ẹ jẹ́ kí n ní kọ́ọ̀fù mi ṣe ń pé kọ́ọ̀fù kan lélẹ̀ yìí o ẹ má gbàgbé y axis wa rèé o eléyìí x axis wa rèé o mo rò bó ti yé mi báwọn ṣe pé kápẹ́ bá fẹ́ locate kápẹ́ y mi náà sì jẹ́ x square bákan náà tí y mi bá jẹ́ x square ẹ̀já kọ́kọ́ lo x square fún kẹfìlì mọ́ ní tí mo gbìyànjú láti sọ so ẹ rí i pé kápẹ́ bá ní point kan báyìí pẹ̀lú àlàyé tí mo ṣe lẹ́ẹ̀kan tóun bá jẹ́ p so ti yé báwọn ṣe pé p mi x mi ni kí ni y ọmọ jẹ́ báwọn x square so ti yé y ọmọ jẹ́ x square àyàsí pé lẹ́yìn mo lè pé báyà bí òun kó jẹ́ bí x1 kí lè yóò jẹ́ kí ni o y1 kápẹ́ bá ní point mi tóun jẹ́ q mo ti mọ̀ yí pé yóò mọ dọ́gba pẹ̀lú x2 bí báyìí ṣùgbọ́n tí x2 mi tó bá jẹ́ pé n tó fi yàtọ̀ láti bí báyìí láti x1 yẹn dé bí báyìí báyà ààyè bí báyìí sí bí báyìí kápẹ́ máa ń pè ní increment kápẹ́ sọ pé ó jẹ́ h mo rí so kápẹ́ mo sọ pé ó jẹ́ h ajá sí pé x2 mi ṣe pé yóò mọ jẹ́ láti point yìí kápẹ́ point of origin mi lélẹ̀ mo sì ti mọ̀ pé láti bí báyìí sí bí báyìí òun ni ó jẹ́ x mi ajá sí pé x2 mi òun ó mọ wà láti bí báyìí sí bí báyìí tí ó mọ jẹ́ kí ni o x1 plus h tàbí kí n sọ pé x plus h nígbà yẹn pé tẹ́lẹ̀ bá jẹ́ x so ká máa sọ pé eléyìí jẹ́ x plus h ajá sí pé kí ni coordinate q mi yóò jẹ́ bí báyìí eléyìí ó mọ jẹ́ x mo bó ti mi báwọn so nísìnyí báyìí eléyìí wà ní jẹ́ x mọ̀ kí ni ó mọ jẹ́ o ẹ wọ́n gbọ́ ní tí mo gbìyànjú láti sọ lélẹ̀ ṣe é pé nísìnyí a ti mọ̀ pé x2 wa mi báyìí pẹ̀lú àlàyé tí mo ṣe ká pé mo pé x1 mi kó jẹ́ x ajá sí pé x2 mi kó ọmọ jẹ́ kí ni x plus h ṣe é pé lé ọmọ jẹ́ x plus h mo rò bó ti yé mi báwọn ọ̀yà x square fálù rẹ̀ kí ni ẹ mọ̀ pé y wa ó jẹ́ x squared ajá sí pé tí n bá fi increment yẹn náà sí y mi ọmọ jẹ́ kí ni o x plus h everything squared eléyìí náà ọmọ jẹ́ kí ni o x plus h everything squared mo á lè wá slope mi náà ẹ má gbàgbé pé slope mi eléyìí jẹ́ y1 eléyìí jẹ́ y2 ṣe pé gradient mi gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wá tẹ̀ bá gbàgbé òun náà ní kí ni o change in y over change in x y2 minus y1 kí ni y2 mi báyìí ẹ bá gbàgbé ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún náà ní kí ni x plus h everything squared tẹ́ bá fẹ́ kọ eléyìí y1 in terms of ẹ má bínú in terms of x ṣe pé òun náà ní kí ni o x squared mo rò bó ti ń bá ṣe pé òun náà ní kí ni òun náà ní x squared ajá sí pé y2 mi ṣe pé ọmọ jẹ́ x plus h everything squared x squared divided by what kí ni x2 mi x plus h òun rè o kí ni x1 mi báyẹn x pé tí n bá ṣe lọ gradient mi ọmọ jẹ́ kí ni tí n bá expand eléyìí yóò mọ jẹ́ kí ni x squared plus 2xh plus h squared minus x squared divided by kí lẹ ṣàkíyèsí x minus x ó lọ yóò mọ kún x torí méjèèjì ó ti cancel ara wọn ayásígbélé ọmọ jẹ́ kí ni x squared plus 2sh no x squared náà tún gera wọn kí ló kúnlẹ̀ 2sh plus h squared over h so ti yé mi báwọn ilé ọmọ jẹ́ kí ni 2x h common 2x plus h over h pé tó kù tí mo ní òun náà ní kí ni 2s plus h ṣùgbọ́n tẹ́ bá ṣàkíyèsí ẹ rí i pé pẹ̀lú àlàyé tá a ṣe lẹ́ẹ̀kan tí q tó bá ti ń súnmọ́
tó ń súnmọ́ gbò tó ń súnmọ́ kọ́ọ̀fù yìí tó ń súnmọ́ p ajá sí pé in tó jẹ́ difference yẹn ṣe àgbé nísìnyí mo ti ń sun kì q bíbà yìí ló wà tẹ́lẹ̀ tí bá ti ń súnmọ́ ajá sí pé h wa tó jẹ́ difference yẹn náà yóò mọ̀ ṣe kí ni o yóò mọ̀ súnmọ́ 0 ẹ̀dẹ̀ mọ́ gbàgbé concept limit tá a kọ́ láwùsẹ̀ tó lọ ajá sí pé limit yẹn tí h mi tó bá ti ń súnmọ́ 0 tí bá ní 2s plus h nǹkan òun náà ni pé kí s mi ọmọ h mi báyìí kọ́ ọmọ jẹ́ 0 ajá sí pé ilé ọmọ jẹ́ kí ni o ilé ọmọ jẹ́ 2s yẹn wọn là ń pè ní gradient function of the curve gradient function of curve àgbẹ̀ y is equal to x squared mo bó ti ń bá so ajá sí pé ìgbà tí mo ti mọ gradient function curve yìí mo wá lè wá integrated function yẹn mọ̀ jẹ́ at any point bẹ́ẹ̀ bí àpèjúwe nísìn tí máa fẹ́ wá gradient mi bóyá at point x equal to 5 ajá sí pé ọmọ jẹ́ kí ni o 2 times 5 which is equal to 10 mo rò bó ti yóò mọ̀ jẹ́ 2 times 5 which is equal to 10 ọ̀nà la fẹ́ gbìyànjú láti mọ̀ sọ bó wà ní ọ̀jọ̀gbọ́n àfẹ́ ṣàlàyé ní tí a ń pè ní first principle ṣẹ̀ǹpá ti gbọ́ eléyìí bá ṣe lè wá gradient of the curve so ti yẹn àgbà àti mọ gradient of the curve a lè wá at any point pẹ̀lú pa máa fi tí ẹ̀sì jẹ́ sí ọ̀yà tí máa fẹ́ ṣe algebraically ńkọ́ tí n bá ń wá algebraically báyẹn rate of change of y sí x algebraically òun là ń pè ní differentiation from the first principle so ti yẹ báwọn so tá a bá ń lo algebra method yẹn gẹ́gẹ́ bí àpèjúwe nísìn ẹ jẹ́ nǹkan kí ni ẹ pé differentiating from the first principle so that ká lè gbọ́ yé dáadáa so kí n tó lo àpẹẹrẹ tí ọ̀jọ̀gbọ́n mú wáyé mo fẹ́ kọ́kọ́ fún yín ní ìtẹ̀lé kan kápẹ́ bá ní function mi o f of x ẹ gba ti fẹ́ kó lápò tán báyìí tí n bá ní point kan point p kápẹ́ coordinate yẹn ó jẹ́ kí ni o x f of x yàní pé x lélẹ̀ y rẹ̀ lélẹ̀ tó jẹ́ f of x so tó bá jẹ́ pé any point let's say be any point on the curve kápẹ́ bá ní curve mi màá yà fún wa so tí mo bá tún àánú q náà whose coordinates so are x plus h yàní pé in tó fi increment tó bá àlékún tó bá ajá sí pé àlékún tí ọmọ bá wáyé náà mọ jẹ́ kí ni o f of s plus h so tóun náà bá jẹ́ kí ni o bí another curve ní tó ń gbìyànjú láti sọ lélẹ̀ ẹ jẹ́ ní coordinate mi o this is y eléyìí jẹ́ x kápẹ́ bá ní curve mi báyìí so tiye so ní curve yẹn báyìí mo wá ní p wọ́n ní kí p yẹn ọmọ jẹ́ kí ni o x f of x mo sì tún ní q náà q wọ́n pè ní x plus h yàní pé increment tó bá òun náà ní tàbá fẹ́ dá aláàmú ṣe pé coordinate aláwọ̀kọ́ ní x f of x ajá sí pé lè ní f of x coordinate ẹlẹ́ẹ̀kejì lè jẹ́ x báyìí coordinate ẹlẹ́ẹ̀kejì wọ́n ní kó ọmọ jẹ́ s plus h pé ìyàtọ̀ tó bá láti bí báyìí sí bí báyìí increment tó bá ẹgbẹ́ tó náà bá wá bí báyìí tó bá wá bí báyìí tí máa sun sí y axis ilé ọmọ jẹ́ kí ni o f of s plus h mo rò bó ti ń bá ajá sí pé mo lè sọ pé ilé jẹ́ f of s plus h f of s ní tẹ́lẹ̀ ṣùgbọ́n increment kan ti bá ó dàbí kí n sọ pé f of x mi jẹ́ 1 so ti tàbí kí n sọ pé f of s mi jẹ́ x squared ṣe pé tí f mi bá jẹ́ 1 yóò mọ̀ jẹ́ 1 square ṣùgbọ́n tí increment kan bá bá x mi yìí bá ní sinmi f of 1 plus 2 ká pé 2 ní increment ọba ṣe pé náà mọ̀ jẹ́ 1 plus 2 everything square torí ẹ̀ ló fi jẹ́ pé nígbà tí increment mi jẹ́ h mò ń ní f of s plus h ẹ dákun sóye wa ọ̀yà tí n bá wo kọ́ọ̀dù rẹ̀ báyìí ẹ pé gradient kọ́ọ̀dù yẹn ni yóò mọ̀ jẹ́ báyìí pẹ̀lú àlàyé tí mo ṣe a ní tó bá jẹ́ pé increment wọn àyẹn tí bá ti ń sún mọ́dọ̀ ṣe ìpele yóò mọ̀ sún kì sí p yóò mọ̀ dọ́gba pẹ̀lú kíni o pẹ̀lú tangent p gẹ́gẹ́ bí mo ṣe ṣe àlàyé rẹ̀ lẹ́ẹ̀kan pẹ̀lú tangent p ọ̀yà ẹ gbé tá a bá fẹ́ lò sìn gradient pq mi ń sìn kí ni máa jẹ o
gradient of PQ ṣe gbóhùn náà ní kí ni y2 minus y1 over x2 minus x1 kí ni y2 mi bí báyìí ṣe gbóhùn náà ní kí ni f of s plus h minus kí ni y1 mi f of x divided by kí ni x2 mi ṣe gbé x2 mi lélẹ́yìí o x2 x1 s plus h minus x ẹgbẹ́ tí n bá ṣe lọ gradient mi nìsín gradient PQ yóò máa jẹ́ kí ni o f of s plus h minus f of s over h torí x mi ó ti ṣe kí ni o x mi ó ti cancel ara wọn x mi ó ti cancel ara ẹ dẹ̀ mọ́ gbàgbé tó bá jẹ́ pé point q tí wọ́n ń súnra kì tí ń súnra kì tó súnra kì títí débí báyìí ajá sí pé tó jẹ́ increment yẹn tó jẹ́ ó dàgbà sókè sí òun náà mọ̀ sún dòdò ẹ dẹ̀ mọ́ gbàgbé ta kọ́ nínú limit òun náà ni pé kí ni o tí q mi tó tiẹ̀ tó bá ti ń approach kí ni o tó bá ti ń approach p tó tiẹ̀ ajá sí pé gradient mi gradient pq yóò mọ̀ jẹ́ kí ni o àbí kí n sọ pé gradient of p nígbà pé ìmọ̀ tí p jẹ́ ṣe ẹ̀gbọ́n mọ̀tẹ́ sọ fún yín pé limit náà ni pé ká mọ̀ wá nǹkan kan kódà ká má mọ̀ point yẹn ṣùgbọ́n ká má mọ̀ point tó súnmọ́ ṣùgbọ́n point kí yòówù ti ń súnmọ́ mo lè pé kọ́ mọ jẹ́ kí ni o limit as what as h tends to 0 in tó jẹ́ increment yẹn tó bá ti ń súnmọ́ do yà tó ti ń súnmọ́ p yẹn tán f of s plus h minus f of s over h ilé ìlà máa ń pè ní kí ni o finding the derivative from the first principle ajá sí pé pẹ̀lú ẹ̀kan tí mo kọ yẹn tí n bá ṣe wá in tí mo lò lẹ́ẹ̀kan mọ́ mo lè gbé sí irú bíbá yìí kápẹ́ ní sí mo ní y mi ó jẹ́ kí ni o ó jẹ́ x square tí n sì fẹ́ mọ ya graph mo ṣe yà á lẹ́ẹ̀kan yẹn mọ́ òun náà lè ajá sí pé gradient of mi gradient yẹn a lè pè ní dy dx a tún lè pè ní f prime of x nínú àwọn ìwé mìíràn wọ́n máa ń pè ní y prime ẹ̀yin náà dẹ̀ lè pè ní tangent yóò mọ̀ jẹ́ limit as h tends to 0 ṣe pé y yìí òun náà ni function of x wa ìgbà tí mo ti mọ̀ pé function of x mi jẹ́ x square kí ni function of s plus h yóò mọ̀ jẹ́ mọ́ gbàgbé function nígbà tá a ṣe function òun náà ni pé tí n bá ní s square plus 3 tí n bá fẹ́ find f of 1 òun náà ni pé bí tí n bá ti rí x tẹ́lẹ̀ kí n mọ̀ gbé 1 sí ilé ọmọ jẹ́ 1 square plus 3 y mi jẹ́ x square mi báyìí ajá sí pé òun náà ni f of x f of s plus h yóò máa jẹ́ pé kí ni ibi tí n bá ti rí x mi nínú f of s kí n mọ̀ gbé s plus h sí yóò máa jẹ́ s plus h square káàkiri fẹ́ kẹ́ find f of gafari yóò mọ̀ jẹ́ gafari squared mo rò bó ti ń bá so torí ẹ̀ la fi lélẹ̀ pé yóò mọ̀ jẹ́ s plus h squared minus kí ni f of s òun náà ni x square s square divided by x2 mi àbí h mi so tiẹ̀ so dy dx mi yóò máa jẹ́ kí ni o limit as h tends to 0 mo ń wá gradient point yẹn so tiẹ̀ x square tàbá expand ilé ẹlò Pascal triangle yẹn àti ṣe minus x square over h mo rò bó ti rí bá ilé ọmọ jẹ́ limit as h tends to 0 rí pé lè ó gẹ́ra wọn kí ló kù ta ní 2sh plus h square over h h kọ́mọ̀ yóò jẹ́ 2s plus h over h ilé ó gẹ́ra wọn yóò mọ̀ jẹ́ limit as h tends to 0 2s plus h tẹ́ bá wá limit wọn kọ́ ilé ọmọ jẹ́ 2s plus 0 tí ń ṣe 2x ajá sí pé f prime of x ní wọn náà 2s òun gbé kí ni o gradient to the point gradient to the point on the curve so tiẹ̀ so òun náà ni ó fún wa lélẹ̀ bó wà ní ẹ̀ẹ́dì tá a bá wọnú àwọn ìwé mìíràn pàápàá jùlọ ohun tí ọ̀jọ̀gbọ́n tó sọ nínú ìwé rẹ̀ ẹ̀ẹ́dì pé ọ̀nà mìíràn ló ń gbé gbà so nínú ọ̀nà tọ́jọ̀gbọ́n gbé gbà náà ni pé kápẹ́ a bá fẹ́ ṣerú eléyìí báyìí so tiẹ̀ kápẹ́ a bá fẹ́ ṣerú eléyìí ẹ wo òun náà ni pé mo ní y mi ó jẹ́ x squared ọ̀yà tí máa ní kí increment ó gùn nǹkan ajá pé tí increment bá ti gùn tí máa ń pè increment mi ní delta x báyìí so ká pè ń pè increment mi ní delta x y mi ọmọ jẹ́ kí ni o tí increment bá ti gùn ṣe ń pè point p ni so tiẹ̀ ṣe ń pè ní point p nìyẹn
at point Q kí ni ó mọ ṣẹlẹ̀ tí point yẹn bá ti lọ òkè sí ajá sí pé màmá point P lélẹ́yìí báyìí at point Q màmá ní kí ni o y plus delta y is equal to what ibi tí n bá ti rí s náà increment yẹn náà ti gùn yóò mọ jẹ s plus delta s tẹ bá ṣe fẹ́ mọ kọ formula ilé tí mo kọ lẹ́ẹ̀kan yẹn so ti tọ́ra answer kan náà la mọ̀ get ilé ọmọ ajẹ́ kí ni o y plus delta y is equal to what tàbá expand ilé yóò jẹ x square plus s delta s plus delta s everything squared mo rò bó ti ń bá wọn nígbà pé mo fẹ́ wá delta y delta x ni so ti ń ṣe kí ni o rate of change mi ajá sí pé mo lè sọ pé delta y kí n gbé dàdàngọ́ mi wá ta yóò mọ jẹ x square plus s delta x plus delta x square minus y ẹ dẹ̀ mọ́ gbàgbé pé y mi kí ni o x squared ilé ọmọ jẹ́ kí ni x square plus s delta s plus delta x squared minus x squared kí lẹ ṣàkíyèsí ilé ìgera wọn kí ló kúnlẹ̀ delta y is equal to s delta s plus delta s everything squared ẹ dẹ̀ rí pé delta x common ilé ọmọ jẹ́ delta x s plus delta x mo rò bó ti ń wà tí máa divide through by delta s yóò mọ jẹ́ delta y delta x s plus delta x mo rò bó ti tí máa wá limit mi tí p mi tí q mi bá ti ń súnmọ́ p ajá sí pé delta s mi náà mọ̀ ṣe kí ni o yóò mọ̀ tend sódò mo rò bó ti ń wà so delta s mi náà mọ̀ ṣe kí ni o yóò mọ̀ tend sí òdo so màmá ní kí ni as delta s tends to 0 ajá mo lè máa sọ pé delta y delta s mi òun náà mọ̀ tend sí bóyá dy dx gradient tá a fẹ́ wá gangan ajá sí pé dy dx mi kìí sí olùfà ẹ bá wò kìí ṣe division ló wà ń bí báyìí o dy dx mi mọ̀ jẹ́ kí ni o s plus 0 so tí sí mi ti ṣe àṣìṣe o no tàbá expand ilé 2 ni 2x ẹ má bínú 2x ajá sí pé dy dx mi mọ̀ jẹ́ kí ni 2x so dy dx mi mọ̀ jẹ́ 2x gbàgbé formula ẹ̀ka ẹ̀ náà nísìnyí ó mìíràn pé mo tún lè kọ́ báyìí limit as delta s tends to 0 f of s plus delta s over minus f of s over delta s kò sí eléyìí tí ẹ pè tẹ ẹ pè ń bẹ ìkànkan náà káwá lọ mọ f prime of s gẹ́gẹ́ mo ṣe sọ ọkẹ sọ pé y prime òun la máa ń pè ní differential coefficient so tí tàbí ká pè ní kí ni o derivative so gradient of the curve so kódà wọ́n lè fún wa ní Leibniz notation a máa ń pè léyìí ní Leibniz notation náà ni pé kí ni ṣe pé dy ds mi nìsín òun náà ni pé kí ni o limit yẹn delta s to 0 gradient kọ́ọ̀dù yẹn delta y delta x ẹ dákun so ti yọ abá ẹyà ẹjá máa mú lọ́yọ̀ kọ̀ọ̀kan ọ̀jọ̀gbọ́n fẹ́ ká máa mú bóòní ká pé ń bá ní constant one nǹkan ṣe pé nísìn àti ṣe àwọn derivative àti mọ tí àwọn derivative yẹn jẹ́ alóhùn ni derivative of y with respect to s òun lẹ́mọ̀ pé dy dx bóòní ká pé wọ́n bá fẹ́ wá ń tọ́ ẹ pé constant kan táyé pé y bá jẹ́ constant bó máa ṣe mọ̀ ṣe kó lè so ti ṣe pé ní p tí y máa jẹ́ constant ní p in tí màá máa ní náà ni ṣùgbọ́n ní q ṣe pé yóò mọ̀ fún mi ní kí ni o y plus delta y is equal to c so yóò wá bó ṣe jẹ́ bẹ́ẹ̀ torí kò ní sí ibi tí kí ni ó wọ̀ kò ní sí ibi tí x ó wọ̀ mo bá mọ ìdí tí ò fi ní sí ibi tí x ó wọ̀ ìdí tí ò fi ní sí ibi tí x ó wọ̀ ni pé constant tá bá ní constant ṣe pé graph constant ni ok ẹ jẹ́ n tí ẹ tún ṣe irun tí mo ṣe lẹ́ẹ̀kan ká pé báyìí ni curve mo rò bóyá mi bá mo á ní x1 mo dẹ̀ ní x2 bí báyìí níbo ni y2 mi ó máa ṣe pé ibi tí y2 mi ó jẹ́ lélẹ́yìn ibi báyìí náà ni x2 mi ó jẹ́ àjàsí pé tó wáyé pé 5 ló wà níbí báyìí y2 mi ó mọ̀ jẹ́ 5 y1 náà mọ̀ jẹ́ 5 mo rò bó ti ṣe o tí máa wá dy dx tàbí ẹjẹ lo c bá constant yóò mọ̀ jẹ́ c minus c over x2 minus x1 yóò mọ̀ jẹ́ 0 mo rò bó ti yé mi báwọn so mo fi mọ ìtẹ́lẹ̀ jẹ́ so n pé tẹ bá fẹ́ lò pẹ̀lú ohun tí mo lò lẹ́ẹ̀kan yẹn náà pé y plus delta y is equal to what c ọ̀yà delta y mi máa jẹ́ kí ni o c minus y
kí dẹ̀ ni c kí ni y mi ṣe pé y náà ni constant yóò jẹ́ delta y is equal to c minus c delta y is equal to 0 ẹ dẹ̀ mọ̀ pé 0 gan mo lè kọ́ gẹ́gẹ́ bí kí ni o 0 delta s nígbà yẹn pé mo fẹ́ wá gradient yẹn ó jẹ́ yóò máa jẹ́ delta y over delta s is equal to 0 so tẹ́ bá take limit as tí delta s yín bá ti ń súnmọ́lé tó ti yé eléyìí náà mọ̀ sí kí ni o yóò mọ̀ súnmọ́ gradient point yóò mọ̀ súnmọ́ gradient point p so ajá sí pé dy dx mi yóò mọ̀ jẹ́ 0 tí y mi bá jẹ́ kí ni o tí y mi bá jẹ́ constant gbogbo constant ayé ìtẹ̀bá tí y mi bá jẹ́ 5000 gradient rẹ̀ 0 ni ó mọ̀ jẹ́ so ti derivative rẹ̀ 0 ni ó mọ̀ jẹ́ so ti yàrá kódà tẹ́ bá fẹ́ lo formula first principle ẹlẹ́ẹ̀kejì tẹ́ fẹ́ lo eléyìí òun náà lè lò òun náà ni pé y mi jẹ́ c mo dẹ̀ ti mọ̀ pé dy dx mi yóò mọ̀ jẹ́ kí ni o limit as h tends to 0 f of s plus h minus f of s over h so mo dẹ̀ ti mọ̀ pé eléyìí náà ni f of x mi ajá sí pé limit as h tends to 0 f of s plus h mi c náà ni ó mọ̀ jẹ́ minus c over h so yóò máa jẹ́ limit as h tends to 0 0 over h so limit as h tends to 0 0 so which is equal to 0 mo rò bó ti yọ ara which is equal to 0 ọ̀yà tẹ́ bá wo frame 12 ọ̀jọ̀gbọ́n 12 fún wa ní mìíràn mo ní y is equal to as ọ̀yà ẹ lè lo ọ̀nà tó bá wù yín bẹ́ẹ̀ tó bá yẹ pé ọ̀nà aláwọ̀kọ́ náà lè fẹ́ lò àbọ̀ ọ̀nà lẹ́ẹ̀kejì tó bá yẹ pé ẹ̀dẹ̀ kan fẹ́ sọ pé mo ní point p y mi jẹ́ is equal to x so ní point q kí ni ó mọ̀ jẹ́ increment yóò gùn delta y is equal to as plus delta x increment y ni so ti ní q so ní q x náà ní q lélẹ̀ so ilé ó máa jẹ́ y plus delta y is equal to ọ̀yà tá bá expand eléyìí yóò jẹ́ ax plus a delta x mo rò bó ti máa ń gbà pé delta y delta x mo fẹ́ ni mo lè fi delta y ṣe subject of the formula yóò máa jẹ́ ax plus a delta s minus y kí dẹ̀ ni y mi as yóò jẹ́ delta y is equal to as plus a delta s minus as àwọn eléyìí yóò gera wọn delta y mi ó máa jẹ́ kí ni o a delta x tí bá fi delta x ṣe subject of the formula delta y delta s is equal to a ọ̀yà so tí delta x bá ti ń súnmọ́ ilé tó ti ń súnmọ́ p ajá sí pé delta y delta x yẹn náà yóò mọ̀ sí kí ni o yóò mọ̀ súnmọ́ derivative láti point p yẹn yóò mọ̀ súnmọ́ derivative p yẹn kí ló ń fẹ́ fàyọ̀ bí báyìí òun náà ni pé kí ni o tí n bá ní derivative rú nǹkan báyìí bá mo kàn ní constant x ká pé y mi jẹ́ bí 5s gẹ́gẹ́ bí àpèjúwe ajá sí pé dy dx mi yóò mọ̀ jẹ́ kí ni o yóò mọ̀ jẹ́ 5 má padà mú òfin yóò mọ̀ kàn fẹ́ ká gbọ́ àwọn ìpìlẹ̀ yẹn yé ni o so ti so ọ̀jọ̀gbọ́n àní ọ̀dà ká pé tí dy tẹ́ bá ní y yín tó bá jẹ́ as in particular pé tí a yín bá jẹ́ 1 ká pé ń sìn wọ́n á fún mi ní x lásán wọ́n fún mi ní x lásán sẹ́yìn pé x yóò dàbí kí n sọ pé 1 times x kí ni dy dx mi ó mọ̀ jẹ́ 1 sẹ́yìn pé àti mọ̀ bí báyìí pé tó bá yẹ pé y mi bá jẹ́ as gradient yóò mọ̀ jẹ́ òun náà ni pé kí ni o constant yẹn lásán ni ó mọ̀ kù ayásí pé tí n bá ní gàfárí x kí ni gradient yóò mọ̀ jẹ́ gàfárí so tí n bá ní x ẹ̀dẹ̀sùmọ̀ pé x ń ṣe déédéé pẹ̀lú 1x kí ni dy dx mi yóò mọ̀ jẹ́ o yóò mọ̀ jẹ́ 1 so ti yé ma ọ̀dà bò ní tó bá yẹ pé curve méjìlá ní kó a ti ṣe lẹ́ẹ̀kan ti y square ẹjá ṣe tó ní y raised by 3 náà so ok ẹnìkan sọ pé kí n ṣe èyí tó bá jẹ́ kí n lo limit eléyìí fún ẹ lè lò fún náà òun náà ní that limit as h tends to 0 f of s plus h minus f of s over h wọ́n dẹ̀ fún wa pé y wá jẹ́ ax àbí mo dẹ̀ mọ̀ pé y òun náà ní f of x yóò mọ̀ jẹ́ kí ni o limit as h tends to 0 as plus h minus as divided by h so yóò mọ̀ jẹ́ limit as h tends to 0 as plus ah minus as over h ilé yóò dẹ̀ gẹ̀rà hàn kí ló kún limit as h tends to 0 ah over h so ti yé báyìí so yóò mọ̀ fún wa ní a so kò sí eléyìí tẹ́ lò ń bẹ̀ tẹ́ lò ẹ kàn mọ́ wo eléyìí tó bá rọrùn ọ̀yà àti ṣe t square ẹ pé t square ńgbà tá a ṣe lẹ́ẹ̀kan a ní gradient yẹn jẹ́ kí ni o
2x àbí ẹ dákun ẹ mọ dé o ẹ jẹ́ àṣẹ x raised power 3 náà torí mo fẹ́ mòfin kan yọ kẹ́ bọ́jọ́ ọgbọ́n náà ṣe mú jáde nínú ìwé wọn y mi ń sìn tó wá jẹ́ pé x raised power 3 ọ̀yà ẹ jẹ́ ń lo delta x method ń tiẹ̀ ọ̀yà yóò jẹ́ y delta y sẹ́yìn pé at p lélẹ́yìí at q tí increment bá bá is equal to what increment yóò mọ ọgbọ́n x náà yóò jẹ́ s plus delta x everything raised power 3 y plus delta y kí ni expansion eléyìí tẹ́ bá lo Pascal triangle yín fún tàbí tẹ́ bá dẹ̀ sì túlẹ̀ lẹ́ẹ̀kan ẹ mọ̀ pé a plus b everything raised power 3 òun náà ní a raised power 3 àbí plus 3a square b plus 3ab squared plus b cube ajá sí pé lẹ́yìn náà máa jẹ́ kí ni s cube plus 3x squared delta x plus 3 x delta x squared plus kí ni ní máa jẹ́ delta s everything raised power 3 tó bá wù mí mo lè tún lè kọ delta y máa gbé y wá sẹ́gbẹ̀ẹ́ yìí yóò jẹ́ s cube plus 3x squared delta x plus 3x delta x everything squared plus delta s everything cube minus y kí dẹ̀ ni y mi ṣe àgbé y mi ní s cube ajá sí pé mo lè gbé sí yóò máa jẹ́ s cube kí lẹ ṣàkíyèsí o àwọn eléyìí gẹ́ra wọn tẹ́ bá tún wò náà delta x kọ́mọ̀ eléyìí ọmọ jẹ́ 3x squared níbí báyìí plus delta x yóò kù nǹkan níbí báyìí yóò kù méjì níbí báyìí tí bá divide through by delta x màá ní delta y delta x is equal to 3x squared plus 3x delta s plus 3 delta x squared mo bó ti rí bá wọn so plus 3 delta x squared tí delta x mi bá ti ń súnmọ́ lé so tí q mi bá ń súnmọ́ p delta x mi increment yẹn yóò mọ sún kí delta y delta x mi náà mọ súnmọ́ kí ni o yóò mọ súnmọ́ dy dx ajá sí pé dy dx mi ọmọ ajẹ́ kí ni ibi tí n bá ti rí delta x máa fi zeros yóò jẹ́ 3x squared plus 3x times 0 plus 0 everything squared yóò máa fún wa ní 3x squared kí lẹ ṣàkíyèsí ẹni pé ọ̀jọ̀gbọ́n wa yà tébù kan ní frame 16 ẹ wo mo ní y mi báyìí ìgbà tí mo wá ní dy dx mi ẹ dákun a mọ update àwọn tébù yẹn ìgbà tí mo ní constant lẹ́ẹ̀kan tí mo wá derivative ẹ̀ kí ni mo ní 0 àbí so ìgbà tí mo wá derivative ẹ̀ mo ló jẹ́ kí ni ó jẹ́ 0 ok tó bá jẹ́ pé ìgbà tí mo ní a àti constant ńkọ́ mo ní a yẹn àti constant kí la ní bẹ̀ o àbí ẹ̀mọ́ tí ẹ̀já sọ ká sọ pé x kọ́mọ́ dá wà láàmú ìgbà tí mo ní x kí ni mo ní a ní gradient function yẹn wọ́n mọ̀ jẹ́ 1 ìgbà tá ní x square kí la get náà gbogbo àjọṣe ni òun jẹ́ kí ni o 2x ìgbà tá ní x raised power 3 kí lòun jẹ́ 3x square ṣé ń ṣàkíyèsí nǹkan kan ẹ̀ẹ́dẹ́gbẹ́tẹ́ bá ń ṣàkíyèsí ṣe ń pé x yóò dàbí kí wọ́n gbé x raised power 1 ó ń dá kí mo sọ pé 1 times x raised power kí n wá yọ 1 kó nu tó jẹ́ power yẹn tẹ́lẹ̀ yóò jẹ́ 0 tẹ́ bá tún ṣàkíyèsí eléyìí náà in tó wà ní power yẹn wọ́n gbé wálẹ̀ 2 wọ́n á yọ 1 kó nu rẹ̀ ó fi jẹ́ kí ni x raised power 1 la fi ní 2x eléyìí náà in tó wà ní power yẹn wọ́n gbé wálẹ̀ ó jẹ́ 3 pé 3 wọ́n gbé wálẹ̀ ó jẹ́ 3 wọ́n á yọ 1 kó nu tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ eléyìí jẹ́ kí ni ó kù 2 sẹ́lẹ̀ mọ́fìn kan yọ ń bẹ̀ ajá sí pé tí n bá ní y raised power n kí ni gradient mi ó mọ jẹ́ pẹ̀lú òfin yẹn ẹ pé nígbà tá a ṣe 3 power yẹn wálẹ̀ nígbà tá a wá derivative rẹ̀ tán ajá sí pé ẹni yìí náà power náà kọ́kọ́ wálẹ̀ x kí ló wá kù new index nísìn àwa yọ 1 kó ń bẹ ajá sí pé new index náà ká yọ 1 kó ń bẹ ẹ dákun ẹ gbọ́ òfin yìí tó mi gbé tẹ bá ti gbọ́ òfin yìí máa proof ẹ fún a lè sọ bóun náà ṣe jẹ́ báyà tá a bá lo first principle náà fún so òun náà ní pé nísìn báyìí tí n bá ní y is equal to x raised power n kí mọ́ dára mi láàmú dy dx mi ò mọ̀ jẹ́ kí ni o index yẹn new index ká máa yọ 1 kó ń bẹ ajá sí pé tí y mi bá jẹ́ x raised power 7 mọ́ dára rẹ láàmú dy dx ó mọ̀ jẹ́ kí ni o index yẹn 7 times x a máa yọ 1 kó nu 7 minus 1
yóò máa jẹ́ 7s raised power 6 orúkọ tí yẹn wà yóò máa jẹ́ 7s raised power 6 ọ̀dà bó ni tí bá ní y mi bá jẹ́ 2s raised power 5 ńkọ́ the y dx mi ó máa jẹ́ kí ni o 2 times 5 ṣe pé 5 yẹn ó wálẹ̀ 2 kan sì wà ń bẹ̀ tẹ́lẹ̀ s ká yọ 1 kúrò nínú ìtọ́wà lókè tẹ́lẹ̀ 5 minus 1 which is equal to 4 yóò máa jẹ́ 10s raised power 4 ilé ẹni derivative ọ̀yà bó wà ní ẹ̀rí pé ọ̀jọ̀gbọ́n ọ̀nà ṣe o ọ̀nà ṣe pé bó ni tá a bá fẹ́ prove ẹ̀ ń kọ́ a ti mọ̀ pé y mi nìsín a ní tó bá jẹ́ a raised power x so tiẹ̀ tàbí tí y bá tiẹ̀ jẹ́ y bá jẹ́ a raised power xn ṣe é pé the y dx wa pẹ̀lú àlàyé tá a ṣe a ní ọmọ jẹ́ kí ni o an sn minus 1 bó ló ṣe jẹ́ bẹ́ẹ̀ sá lè lo first principle náà fún yẹn náà a lè lo mọ̀nà bó la ṣe lè lo a lè lo binomial expansion wà fún ẹ mọ́ gbàgbé pé binomial expansion ti máa ní a plus b ṣẹ̀gbẹ́ gbà tá a ṣe combination ẹ pé general expansion lẹ́yìn náà ni pé kí ni o first term mọ́ bẹ̀rẹ̀ láti ibi tí ẹni ti bẹ̀rẹ̀ so ti yé then plus n ọ̀yà an minus 1 b ṣe gbàgbé expansion yẹn then plus n into n minus 1 2 factorial ó ti yé eléyìí ọmọ dínkù pẹ̀lú 1 eléyìí ọmọ lé sí pẹ̀lú 1 then plus n into n minus 1 n minus 2 3 factorial an minus 3 b raised by 3 àwọn tó bá ti gbàgbé mọ́ ọ̀rọ̀ wa ẹ jẹ́ ká pa gbọ́dọ̀ sí gbà tá a ṣe combination wa ọ̀dà tí máa ní y mi tí y mi bá jẹ́ s raised by n báyìí nǹkan ajá tí y mi bá jẹ́ s raised by n at p lélẹ́yìí tí bá ní kọ́ọ̀fù mi point mi níbi kọ́ọ̀fù mi tí bá fẹ́ wá gradient kọ́ọ̀dù yẹn ṣe é pé increment ti bá ilé ọmọ jẹ́ kí ni o y plus delta y tó wáyé pé òun lè fẹ́ lò ẹ lè lo ti limit yẹn náà nǹkan kan náà ni ó fún wa s plus h minus f of s over h kò sí èyí tẹ́ ló ń bẹ̀ so ẹ̀dẹ̀ sì lè lo eléyìí náà pé y plus delta y is equal to what s plus delta s everything raised power n mo rò bó ti yé mi báwọn ọ̀yà kí ni màá máa ṣe ajá sí pé ọmọ jẹ́ y plus delta y mo dẹ̀ ti mọ expansion léyìí a ní x ọmọ bẹ̀ láti bi first term ọmọ bẹ̀ láti bi tí ẹni ti bẹ̀rẹ̀ eléyìí ọmọ bẹ̀ látòdò then plus n eléyìí ọmọ á dínkù pẹ̀lú 1 ẹ mọ̀ sàlẹ̀ sí eléyìí so ti yé báwọn ọ̀yà then plus n into n minus 1 divided by 2 factorial sn minus 2 ṣẹ̀gbẹ́lẹ̀ ọmọ á dínkù again minus 1 sílẹ̀ over 2 factorial eléyìí ọmọ dínkù pẹ̀lú 1 eléyìí ọmọ lé sí pẹ̀lú kíni pẹ̀lú 1 eléyìí ọmọ jẹ́ ds delta x everything raised by 2 so ti again tún kọ̀ọ̀kan sí eléyìí ọmọ á jẹ́ kíni n into n minus 1 n minus 2 3 factorial ọ̀yà sn yóò ọmọ dínkù pẹ̀lú kan sí yóò jẹ́ s minus 3 n minus 3 delta s everything raised by 3 plus dot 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 ẹ mọ́ gbàgbé general àti ṣe tẹ́lẹ̀ mo rò bó ti rí báwọn báyìí ńkọ́ mo lè sọ pé kí delta y mi kọ́ mọ́ jẹ́ kí ni s raised by n plus n s minus 1 delta x plus n minus 1 2 factorial sn minus 2 delta s everything squared plus n minus 1 n minus 2 divided by 3 factorial sn minus 3 delta s raised by 3 minus y àbí gbé y ẹ̀ mo gbé wá ẹ̀ mo sì ti mọ̀ pé y mi kí ni wọ́n fún wa ní y s raised by n ajá sí pé ó safe kí n sọ pé lè jẹ́ s raised by n kí lẹ ṣàkíyèsí àwọn arákùnrin méjèèjì yóò gera wọn delta y mi ń sìn delta x kọ́ mọ̀ kí ni ó mọ̀ ṣẹ́kù n minus 1 plus n minus 1 2 factorial sn minus 2 delta x plus dot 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 tó bá wù yẹn lè mọ kọ táàmù yòókù so dot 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 yẹn náà kó sì tẹ̀síwájú tí bá fi di s subject of the formula ń sìn yóò mọ jẹ́ delta y delta x ns minus 1 plus n2 factorial n minus 1 sn minus 1 delta s plus dot dot dot
That in my limit me. T point Q me T batin sunki T coffee and sunki lo CP. I just get the ties me almost 10 to 0. Delta y delta is me no ma dikino. You more the y ds, you more the gradient at point P. More boy me bam. So mama need the y ds. I just get it about 3 delta is mama v zeros. You more je n s n minus 1 plus n over 2 factorial n minus 1 s n minus 1 times 0. L be 0 ba tele je you come on love on you just 0. So dy dx me more je kino n s n minus 1. So I just got to move in la kotan. Pe tin ba ni y mi tó bá jẹ́ s raised power n kí ni gradient point yẹn mọ̀ jẹ́ ns n minus 1. Kí n tó wá ka di fídíò yìí lẹ̀ ẹ yẹ ká bọ́ sí frame 17 ọ̀jọ̀gbọ́n fẹ́ mọ̀ sọ differentiation of polynomial. Differentiation of polynomial. Bó la ṣe lè mọ̀ differentiate polynomial, bó la ṣe lè mọ̀ wá ẹgbà tí ń wá èyí tó jẹ́ quadratic tó bá jẹ́ pé degree 2 ló ń kọ́ àbùkátà láti ẹ̀ mọ̀ ya kí ló kọ rẹ̀ mọ́ bẹ́ẹ̀ ní sí mo ní y mi jẹ́ kí ni o s raised power 4 plus 5s raised power 3 minus 4x squared plus 7s minus 2. So tí dy ds ẹ̀ pé tó bá ní tẹ́ y gradient 2 bá ṣe fẹ́ mọ̀ sọ pé gradient mọ̀ tó bá sọ pé dy ds ẹ̀ ti mọ̀ tí wọ́n fẹ́ tẹ́ wá ẹ̀ lè lo linearity property fún kí láń pè ní linearity property wọn náà ní kí a lè differentiate wọn lọ́yọ̀ kọ̀ọ̀kan ó satisfy ẹ̀ pé dy ds ddx yìí tó wáyé pé kéèsì y mi differential coefficient wáyé pé mo kàn ní f plus g yóò mọ̀ ṣe déédéé pẹ̀lú kí ni o ddx of f plus ddx of g. So à ń pè àwọn kí ní differential coefficient y. So tó bá dẹ̀ wá a lè ṣe lọ́yọ̀ kọ̀ọ̀kan náà ẹ mọ́ gbàgbé bó la láti mọ̀ sílé yá mọ̀ gbé power rẹ̀ wá sálẹ̀ 4 times x a máa yọ 1 kúrò nínú power ẹ̀ yóò mọ̀ jẹ́ 3. Then plus a tún gbé power ilé náà wá sáré yóò mọ̀ jẹ́ 3 times 5 15 times a yọ 1 kúrò nínú power tẹ́lẹ̀ yóò jẹ́ 2 minus 2 times 4 8 x a tún yọ 1 kúrò nínú 2 yóò kù 1 àbí. Then plus mo dẹ̀ ẹ mọ́ gbàgbé mo ń ta bá ní constant x kí ni ọmọ ṣẹ́kù constant kí ni derivative constant is 0. mo bó ti yá bá ń sọ òun náà ni ẹni tí ó fún wa nìyẹn ọ̀jọ̀gbọ́n tún fún wa lélẹ̀ mi o ó ní ta bá ní y mi jẹ́ 2s raised power 5 plus 4s raised power 4 minus s raised power 3 plus 3x squared minus 5s plus 7 ọ̀jọ̀gbọ́n ní ká find the kí ni o dy dx wa aláwọ̀kọ́ ni ẹlẹ́ẹ̀kejì in tí ó mọ̀ jẹ́ fálù rẹ̀ nígbà tí kí ni o tí x bí bá jẹ́ 2 kí ni dy dx kí ni gradient point yẹn mọ̀ jẹ́ bá wọn náà ní pé mọ́ gbàgbé ẹ mọ̀ mú tí bá ní y mi tó bá jẹ́ s raised power n ajá sí pé dy dx mi yóò mọ̀ jẹ́ kí ni o index yẹn kí n fi mọ̀ multiply arákùnrin yóò jẹ́ ns màmá yọ 1 kúrò nù old index yẹn láti get new index n minus 1. So tí ilé ọmọ jẹ́ 5 times 2 10 s raised power máa yọ 1 kúrò nù rẹ̀ yóò jẹ́ 4 then plus 4 times 4 16 s máa yọ 1 kúrò nù rẹ̀ nísìn ilé yòókù 3 minus 3 times s 3x squared. So yẹ bí mo ṣe get square mo yọ 1 kúrò mbẹ̀ ilé ó jẹ́ plus 6x and 2 times 3 6 tí n bá tún yọ 1 kúrò nù 2 yòókù 1 bùkátà láti sọ pé s raised power 1 then minus 5 and then tẹ̀ bá fẹ́ dá nílà ìdí tẹ́lẹ̀ yìí fi kù 5 lásán náà ṣe pé 5s yìí ó dàbí ká gbé 5s raised power 1 yóò mọ̀ jẹ́ 1 times 5 s raised power 1 minus 1 yóò mọ̀ jẹ́ 5s raised power 0 mo dẹ̀ mọ̀ bí s raised power 0 láti bí indices mi yóò mọ̀ fún mi ní 1. Derivative constant nǹkan 0 sábà bóun náà ṣe jẹ́ 0 àbá tún gbàgbé òun náà ní 7 mo lè sọ pé 7 mi náà jẹ́ s raised power 0 7s raised power 0 torí s raised power 0 1 alùpùpù pé nǹkan kankan síbí báyìí náà ni ọ̀yà tí bá gbé 0 times 7 sí nǹkan yóò mọ̀ jẹ́ 0 s raised power minus 1 0 times s raised power minus 1 yóò jẹ́ 0. So tí ẹ bá wọn ní dy dx wa wọn á ní ká wá tí di fálù rẹ̀ ó mọ̀ jẹ́ ẹ pé gradient gradient of any point kí point ní curve yẹn òun lélẹ́yìí ṣùgbọ́n tó máa ní ká wá at point x equal to 2 òun náà ní pé bí tí bá ti á dx nísìnyí máa fi 2 sí ó mọ̀ jẹ́ 10 2 raised power 4 plus 16 2 raised power 3 minus 2 raised power 2
plus 6 times 2 minus 5. So you want to get 2 raised to the power 4, 16. Have we? 16 times 10, 160 plus. So, okay. Ẹgbẹ́ tẹ́ bá ṣàkíyèsí rẹ̀, ọ̀jọ̀gbọ́n fẹ́ lo ìtọ́jọ̀gbọ́n ló ń bẹ̀ ẹ̀ náà ní pé kí ni o nested form. Ẹ̀ bá lè lo nested form náà. Nested form ó jẹ́ ọmọ ìyá wa. Tó láti lè lo nested form ẹ̀ ọkọ̀ ọmọ bẹ̀rẹ̀. Àkọ́kọ́ náà ẹ wo pé sí ò sí táàmù tó miss kò sí. Ẹ wá bẹ̀rẹ̀ 10. Ẹ wá fi x sí. Plus coefficient èyí tó kàn 16. Ẹ wá pàdé ẹ tún fi x sí. Plus coefficient èyí tó kàn ẹ pé 3 náà ni ẹ tún pàdé ẹ tún fi x sí. Plus coefficient èyí tó kàn tó jẹ́ 6 ẹ tún pàdé ẹ tún fi x sí. Then minus 5. So ti eléyìí ni nested form. I just pé nísìnyí mo lè fi 2 mi sí. Yóò máa jẹ́ 20 plus 16, 36. 36 times 2, 72. 72 minus 3, that's 69. Abi? 69 times 2, 69 times 2, 8. Abi? 138. So 138 plus 6. 138 plus 6. So 144. 144 times 2. 11 of many 8. Abi? 8, 288 minus 5. So you have 283. So f of 2 are 283. Tàbí kẹ́ kọ́ báyìí pé divide the x at x equal to 2. So torí àkókò ti lọ púpọ̀. Ológo Ọlọ́run bá máa dúró níbí báyìí lónìí. Lọ́sẹ̀ tó ń bọ̀ a máa tẹ̀síwájú. So ní orí àwọn higher order derivative. Tóra lè ní higher èyí tá à ń ṣe yẹn first order derivative ni o. Tàbá ní dy dx. So tí a lè ní the squared y the x square. On the second order derivative function that differentiate tẹ́lẹ̀ ẹ ká tún wá rí differentiate rẹ̀ padà so a mọ̀ ṣe kí la kọ́ lónìí òun náà ni pé tá bá ní kọ́ọ̀fù wa o tá a fẹ́ mọ integrand rẹ̀ ó mọ jẹ́ ní pọ́ìntì yìí so ti ọ̀nà tó lè gbà yà òun náà ni pé ní pọ́ìntì míì tó jẹ́ q o tó wá jẹ́ pé kọ́ọ̀dù rẹ̀ tí ń bá fi lè mọ gradient rẹ̀ mo sì mọ̀ ìpele yìí jẹ́ y axis eléyìí jẹ́ x axis mo rò bó ti yé mi wá so tí n bá wo ìtẹ́lẹ̀ yìí jẹ́ báyìí ajá sí pé slope yìí tẹ́lẹ̀ bá jẹ́ increment gẹ́gẹ́ bí àpèjúwe mo ní s plus h eléyìí jẹ́ x tẹ́lẹ̀ bá jẹ́ kí ni o f of x tẹ́lẹ̀ dẹ̀ sì jẹ́ kí ni f of s plus h ajá sí pé eléyìí ṣe pé tá a bá fẹ́ wá slope rẹ̀ tá a mọ̀ sí gradient rẹ̀ gradient wọ́n mọ̀ jẹ́ kí ni o f of s plus h minus f of s divided by what divided by s plus h minus x tí ó mọ̀ fún wa ní kí ni o f of s plus h minus f of s over h gradient ní q ni ṣùgbọ́n gradient p ẹ̀ pé tẹ́ bá ṣàkíyèsí tẹ́lẹ̀ ìbá ti ń súnkì tí increment yẹn bá ti ń sún sódò ajá sí pé gradient q kọ́ọ̀dù yẹn yóò mọ̀ súnmọ́ gradient p tangent p yẹn so ti òun ni wọ́n á jẹ́ pé kí ni ajá sí pé gradient at p yóò máa jẹ́ limit tí èsì mi wá ti tend sí 0 f s plus h minus f of x over h mo lóun là ń pè ní kí ni differentiation from first principle òun náà ń pè derivative algebraic way of finding derivative of a function àdéhùn sọ fún wa and taba ní y mi tó bá jẹ́ raised by n àti prove pé dy dx yóò máa jẹ́ kí ni ns n minus 1 so tí y mi bá jẹ́ constant ńkọ́ ni yóò máa jẹ́ òdo so torí àkókò ti lọ púpọ̀ pẹ̀lú ògo Ọlọ́run bá máa dó sí báyìí ní alẹ́ yìí adé ṣe mọ tẹ̀síwájú ní ọ̀la lágbára Ọlọ́run bá ní ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run tí tá fi mọ́ pàdé ẹ ṣé pọ̀ tí ẹ darapọ̀ mọ́ wa.